ṣoṣo wojú mi kí mi náà wojú ẹ ẹnu òde bá ẹ ṣoṣo ọ̀yẹ́ ìjà o tún ní courage láti máa parọ́ ní nǹkan tá a mọ̀ ìwọ ń download gbogbo details gang ti wá fún àwọn enemy wa. ó yẹ kó o mọ̀ náà ká tiẹ̀ gbà pé o bá fíìmù nígbà tẹ́mi wà ní pàrọ̀ tẹ́yìn wáyé wàá ti gbúrò mi náà ẹ̀mí ò ń gbarú ẹ̀ ọmọ pé irú nǹkan báyìí ọkùnrin ẹ̀ kò fọmọ tálẹ̀. mo ń sẹ́ndì mẹ́sẹ̀gì ikú sẹ́yìn ọ̀kan ni. ikú. máa parọ́ lẹ́yìn máa dẹ́ invite ẹ sí wake up yẹn. kí ló wọ́n ṣe kí ló ń ṣẹlẹ̀. ọ̀dàlẹ̀ balẹ̀ kù ẹni tó bá dalẹ̀ máa ń balẹ̀ lọ ni you are gone. ó kú. ó ti kú. kí ló pa. kí ló ṣe. wo mo ń pọ́n ẹ̀wọ̀ mi ò ní fẹ́ o mi ò ní fẹ́ nǹkan tó máa dàbí àwọ̀ láàrin mi àti yín. kò sẹ́ tó lè jẹ́ kó má bínú o tó bá jẹ́ mi gan ni mo wà ní ṣùjẹ́ lọ́wọ́ má bínú o kẹ́nìkan pa àbúrò mi àìrọ̀ o kó ń bẹ́ o má bínú tán. o ti tẹ ọkà mi ní rúmọ́lẹ̀ I swear to God má kí ẹ jẹ.